Àjíṣọlá o, mo pé ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ìládìlẹ̀ àwọn bàbá yìí. Àjíṣọlá nìyẹn ọmọ ajé òwúyọkọ lẹ́nu ọ̀pàpà pópó àbìdí ìgbàjà. Ojú ló ṣe méjì wọn àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì wọn ayẹ ẹ̀nà. Bíbá àdìbá ṣe méjì wọn àjò òkú lórí ẹ ní téńté. Ògbóyè kan dúró ọgọ́rin ẹsẹ̀ ní jẹ́. Àjíṣọlá nìyẹn ọmọ ajé òwúyọkọ lẹ́nu ọ̀pàpà pópó àbìdí ìgbàjà. Ọ̀dàjà ń dájà, ìjọ́ tá a dájà nígbà àjà, ìjọ́ tá a dájà nírè sí ẹlẹ́ni. Ikú ẹ̀rín sọ pọ́jà bàbá òun ni, èsèré ń sọ pọ́jà bàbá òun ni, àbàjá ń sọ pọ́jà bàbá òun ni. Wọ́n wá kó wọn díwájú Aláàfin Ọ̀yọ́ ọba Abíọ́dún. Wọ́n ní ikú ẹ̀rín mọ́ nájà bàbá rẹ lọ, èsèré mọ́ nájà bàbá rẹ lọ, àbàjá mọ́ nájà bàbá rẹ lọ. Kò pẹ́ kò jìnnà ọjọ́ òun ló wá di nílò nígbà àjà, ló di nílò nírè sí ẹlẹ́ni nínú ilé àwọn bàbá ẹ̀yìn o.